iná ọmọ rárá. Bọ́dún ṣe ń parí lọ yìí, Olúwa má dáwọ́ ààbò rẹ dúró lórí wa. Àwọn jàǹdùkú ni wọ́n jí àwọn ọjà gbé lẹ́yìn tí iná mú ọjà kan ní ìlú Ìbàdàn. Olórí àwọn àjọ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Akínyẹmí Akínyínká, lónìí ọjọ́ Àbámẹ́ta kẹ́gbàjarè wípé àwọn jàǹdùkú ni wọ́n mà ti wọlé kó àwọn ṣọ́ọ̀bù kan ní ọjà kan tí ó ń jẹ́ Arárọ̀mí tó wà ní Agodi ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Òwúrọ̀ kùtù òní ni àwọn oníròyìn Pọ́ǹchì ayélujára ti sọ pé ìṣẹ̀lẹ̀ iná ńlá kan ni ó ṣẹ́yọ ní ọjà tí ó sì ba àwọn ọjà àti dúkìá tí ó tó mílíọ̀nù náírà mélòó kan. Akínyínká ṣàlàyé pé ládùúrú bí àwọn ènìyàn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe ń tiraka láti rí i dájú pé àwọn pa iná ọ̀hún ni àwọn jàǹdùkú tún ń dá àwọn láàmú tí wọ́n sì ń dẹ́rù ba àwọn ènìyàn. Ó ní àwọn jàǹdùkú ti já wọ ọ̀pọ̀ ṣọ́ọ̀bù ọjà Arárọ̀mí ní Agodi tí wọ́n sì ń dààmú tí wọ́n tún dẹ́rù ba àwọn ènìyàn àti àwọn àjọ panápaná lápapọ̀. Nígbà tí Akínyẹmí fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àárọ̀ yìí, ó ní àwọn ń bá iná ọmọ rárá wọ ìyá ìjà lọ́wọ́ báyìí o. Ẹ bá wa ké sí àwọn ọkọ̀ omi kí wọ́n wá ràn wá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tí à ń kojú lọ́wọ́ yìí. Ohun tó ṣe okùnfà iná yìí ni ẹnikẹ́ni kò mọ̀, ṣùgbọ́n tí ìwádìí sì ń lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.